fún àǹfààní mìíràn tá a rí gbà láti wà níwájú yín láti gbọ́ ọ̀rọ̀ yín. Ọlọ́run àánú, ẹ bá wa sọ̀rọ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí ayé wa ẹ jẹ́ kó gba ìtẹ̀síwájú. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó lọ, pé àkọ́rí ohun tí à ń gbé yẹ̀wò nínú oṣù keje yìí, òun ni ìwà mímọ́. Ìwà mímọ́. A tún tẹ̀síwájú bákan náà ní òní yìí pẹ̀lú àkọ́rí ọ̀rọ̀ tí à ń pè ní jẹ́ ẹbọ ààyè. Be a living sacrifice. We are all aware that our theme for this month is holiness. And the sermon we'll be considering this glorious Sunday is be a living sacrifice. Be a living sacrifice. I want to tell somebody sitting beside me that be a living sacrifice. Jẹ́ ẹbọ ààyè. Kí là ń pè ní ẹbọ? Ẹbọ jẹ́ ohun tí a fi fúnyàn bí ọ̀fẹ́, ohun tí ó yọ̀ǹda láì ní èrò láti gbà padà mọ́. Ohun tó ti inú rẹ̀ jáde tó yọ̀ǹda rẹ̀. Ohun tí ò lè gbà padà. Mo fẹ́ ká mọ̀ ní kété tí a bá fi ayé wa fún Jésù Kristi. Ohun tí à ń sọ ní tá à ń ṣe ni pé a fi ayé wa fún Jésù gẹ́gẹ́ bí ẹbọ. Ẹbọ tí ò ṣe gbà padà. Torí pé Jésù Kristi yìí, ó ń gbé nínú àgọ́ ara wa. Nínú àgọ́ ara wa ni Jésù ń gbé. Nínú àgọ́ ara wa ni Jésù ń gbé. Tí ìgbé ayé wo bá sì wu Ọlọ́run, ó ní láti jẹ́ ẹbọ ààyè. Tí ẹ bá wo ibi tí a ti bẹ̀rẹ̀ ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1. Pọ́ọ̀lù ń bẹ àwọn ìjọ tó wà ní Róòmù. Ó ní mo bẹ̀ yín nínú ìyọ́nú ará. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ní mo bẹ̀ yín. Ó ní torí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. I beseech you. It's just like he was begging them. He was pleading. He was urging them to be holy. Because if we are not holy, our worship cannot be accepted. If we are not holy, it's just like everything we are doing for God is simply a waste. And we have labored indeed. We have labored. Àti ṣiṣẹ́. Ṣùgbọ́n tí iṣẹ́ tí a bá ṣe yìí tí ò bá jẹ́ ìtẹ́wọ́gbà, ó ní láti wo ìgbé ayé wa ní láti wo Ọlọ́run. That is what we are looking at today. Torí Pọ́ọ̀lù gbòye pé tí ìgbé ayé wọn ò bá wo Ọlọ́run lásán ni. Èyí ò bá máa fi èdè fọ̀, kò bá jẹ́ olùṣọ́ àgùntàn, kò bá jẹ́ ajíhìnrere, tí ìgbé ayé rẹ̀ ò bá ti wo Ọlọ́run asán ni. What I'm saying is that if your life is not a living sacrifice, whatever you are doing for God is just a waste of time. It's simply waste. And Paul saw that. And that was why he was pleading. He was begging the whole church that you have labored, but if your labor, if your service will be accepted before God, your life has to please God. Your life has to be a living sacrifice. Now, how will our life be a living sacrifice? That's what we want to look at now. How will my life please the Lord? How will your life please the Lord? Báwo ni ìgbé ayé wa yóò ṣe jẹ́ ẹbọ ààyè? Mo ní ìgbé ayé wa yóò jẹ́ ẹbọ ààyè ní ìgbà tí ayé ta bá ń gbé tí ó bá wu Ọlọ́run. Irú ẹbọ ààyè tí ó kọ́kọ́ jẹ́ ní alákọ̀ọ́kọ́ ni wípé ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. If our life must please the Lord, that life must be holy. And I've explained here that holiness simply means when your heart is right with God. Tá bá sọ pé nǹkan jẹ́ mímọ́, ó jẹ́ ohun tí ò lábàwọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wa máa wí pé tá bá sọ pé nǹkan jẹ́ mímọ́ pé nǹkan tí a ò lè dé ni. It's like a standard that we cannot get. We have a way of encouraging ourselves that kò sẹ́ni tó pé, kódà kò sẹ́ni tó pé, kódà olùṣàkùsọ̀ kò pé gbogbo wa là ń dẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ gbogbo wa. I'm not disputing that. But what I'm saying is that we are saints. We are called saints. You are holy. Má ṣe kẹ́ni kankan tẹ̀ ìjẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ní ẹlẹ́ṣẹ̀ mo tún déwájú rẹ o, ẹni mímọ́ ni ẹ ò ṣe ẹlẹ́ṣẹ̀.
In as much that Christ is living in you, you are holy. And that's why I want you to carry that consciousness in you. It's because we've lost that consciousness. That is why we are wallowing in sin. Tí ẹ bá mọ̀ pé Kristi ń gbé nínú yín, ẹ ò ní dẹ́ṣẹ̀ mọ́. Because that, kìíní ìkankan máa sọ fún yín pé àgọ́ ara yìí Jésù wà ń bẹ̀ o. Má jẹ́ lọ ṣàgbèrè o. Àgọ́ ara yìí Jésù wà ń bẹ̀, má jẹ́ mú nǹkan tó ń ṣe tèmi o. Ṣùgbọ́n kò sí consciousness yẹn bẹ̀ mọ́. We don't have that consciousness. We don't have that awareness. Mímọ̀ lára pé Jésù ń gbé inú mi, òun ní ìbẹ̀rẹ̀ àti jẹ́ mímọ́. Torí náà mo fẹ́ kẹ́ mọ̀ pé níwọ̀n ìgbà tí Jésù bá ń gbé inú yín, ẹni mímọ́ ni yín. Ó ní wákàtí náà ń bọ̀ tí àwọn tí yóò máa sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Kí ni ẹ̀mí? Ẹ̀mí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni òtítọ́? Òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo sọ wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ni. Torí pé Ọlọ́run gbé débẹ̀. Tí yóò bá jẹ́ ẹbọ ààyè, ohun kejì ni wípé ó gbọ́dọ̀ wu Ọlọ́run. Ó gbọ́dọ̀ wu Ọlọ́run. Bàbá sọ wípé ó wu Ọlọ́run, kí ló túmọ̀ sí? Ó wu Ọlọ́run ni wípé tí ìgbé ayé èèyàn bá jẹ́ mímọ́, if your life is holy, God will be pleased, automatically God will be pleased with you. That pleasing of a thing will back it up. Tí ìgbé ayé èèyàn bá mọ́, yóò wúyàn. Let's look at it now. Ká ní inú ilé ìjọsìn yìí, ó ń rùn, gbogbo ẹ̀rí scatter. Ṣó máa wù yín láti jọ́sìn ìdílé? Ó lè wù yín. Because kò jẹ́ mímọ́. That is the way it is. Tí èèyàn bá mọ́ tó clean, ó máa wà attractive. Inú Ọlọ́run gá dùn láwò pé yes. Ṣẹ́rí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìmọ̀ wòye kan nínú Bíbélì nínú ìwé Léfítíkù. Bíbélì sọ wípé àwọn ọmọ Árónì wọ́n jẹ́, they offered a strange fire to God. Àwọn ọmọ Árónì wọ́n rú ẹbọ àjòjì sí Ọlọ́run. Kí ló fà á tó fi jẹ́ ẹbọ àjòjì? Bíbélì sọ fún wa wípé iná yẹn kò ń ṣe iná òdì ni wọ́n dá ibi pẹpẹ Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ sọ ọ̀kan fún yín lónìí ni pé ìdí tó fi jẹ́ iná òdì ni wípé ìgbé ayé àwọn gangan kò wu Ọlọ́run. Tí ìgbé ayé yóò bá wu Ọlọ́run tó dúró lórí pẹpẹ tó ń wàásù, ẹbọ òdì ló rú sí Ọlọ́run. Pé kí ni tó bá ṣe ń wàásù báyìí, òun ò máa bú jáde nínú ẹ̀mí. What I'm saying is that when our life does not please God, we are simply offering a strange fire to God. And that strange fire can consume us if we refuse to repent. Iná àjòjì lèèyàn ń dá sí Ọlọ́run ní ìgbà tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tó sì tún dúró níwájú Ọlọ́run tó ń kọrin, tó dúró níwájú Ọlọ́run tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Ohun ẹ̀kẹta ni wípé another thing I want us to know is that if our life will be a living sacrifice, that life must not conform to the pattern of this world. Tí ìgbé ayé wa tí yóò bá wu Ọlọ́run, kò gbúdọ̀ darapọ̀ mọ́ ti ayé yìí. Àwọn ayé oníbọ̀ṣe máa ń ṣe tiwọn. Bíbélì sọ wípé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí kò fi níwọ̀ ìjọba Ọlọ́run ni wípé wọ́n bá ayé rẹ́, wọ́n bá ayé ṣe. Nínú ayé kò sí nǹkan tó burú jù tí èèyàn bá ń ṣe àgbèrè. In this our present world, what I'm saying is that conformity with God, when your life conform with God, when your life conform with the world, it is displeasing to God. And I said the world, they have their own pattern, their system of reasoning. The way they reason, the way they think is different from the way a child of God that God lives in him thinks. Their mentality is different. The way of doing things is different. That's why God is saying, ìgbé ayé wo gbọ́dọ̀ bá ayé rẹ̀, we must not conform to the pattern of this world. In the world,
If they have an adultery, they will tell you that I just have an affair. Tọ́ba mutí, if they drink, they are drinking. If they drink alcohol, they will tell they just have a drink. Wọ́n ti ní àwọn ọ̀rọ̀ kan tí ayé ní fún ìwà ẹ̀ṣẹ̀ tó yẹ pé nígbà pé ẹ̀ṣẹ̀ lè dá àbúdẹ̀ sáré mo àbúdẹ̀ àfi ẹ̀kúdẹ̀ náà fi onífọ̀n àbúdẹ̀ bá ṣeré ni àgbèrè ló ṣe o eré lájọ ṣe á dẹ̀ sọ gbẹ́rẹ́ èrò tiẹ̀ níbà. Nípa bẹ́ẹ̀ wọ́n mú kí ìgbé ayé táwọn ayé ń gbé kó wo àwọn ẹlòmíì ṣùgbọ́n náà sọ wípé tá a bá ń gbé ìgbé ayé wọn ò lè wú. And I said that our thinking is different. Our mentality is different. And that's why God is saying your life must not conform to the way of the world. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó yẹ kí ìgbé ayé wa kó máa wu àwọn èèyàn wa. But there is something that is terrible now. I discovered that the church is now becoming worldly and the world is now becoming churchy. Now, kí ni nǹkan tí mo sọ ni wípé nínú ìjọ a fẹ́ máa ṣe bí ayé ṣe ń ṣe làwa fẹ́ máa ṣe. Ẹ̀rọ ọmọ ẹlòmíì tó fẹ́ yan ọkọ àbúfẹ́ yaya kò ní á ní brọ́dà yẹn kò wò ó pé báyẹn pẹ̀lú títà ìbò ṣe rí. Àwọn ọmọ ayé ni ó máa ń wo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn sísá wa tó wà nínú ìjọ Ọlọ́run. Wọ́n ní àwọn brọ́dà wọn ò náwó akágàn ni wọ́n ṣùgbọ́n súlẹ̀ níta ó làmọ́ ó yàwó gan. Wọ́n ní àwọn brọ́dà wọn tí ẹ̀mọ́ bọ́ ṣe rìn wájà máa rìn jà ọjà ṣùgbọ́n àwọn ti ayé máa rìn bí ẹ̀kọ́ ṣe máa rìn lọ ó wúyàn. But God is saying conformity with the world is displeasing to him. Ní ìparí bá ṣe gbogbo wá sí ìparí kí wá lọ́nà àbáyọ tí a ò fi ní báyé rẹ́ kí lọ́nà àbáyọ tí ayé wa yóò fi ní bí Ọlọ́run ṣe fẹ́ kó rí. One thing I want us to know is that when we give our life to Christ, it's only our spirit that is converted. Our soul and our body just remain the same. Kí ni mò ń sọ? What I'm saying is that ìkọ́ni mò ń sọ ni wípé bí a bá fi ayé wa fún Jésù, ọkùnrin ẹ̀mí wa ló di àtúnbí o, àgọ́ ara wa ò di àtúnbí, ọkàn wa kò di àtúnbí. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tó ń ṣe kó tó fi ayé rẹ fún Jésù, ara rẹ yóò sì tún máa béèrè fún. Bóyá ẹgbẹ́ ọmọ tí tẹ́lẹ̀ tó bá fayé rẹ̀ fún Jésù tán, ara rẹ̀ yóò sì tún máa béèrè fún ọtí. Bóyá ẹgbẹ́ ọmọ ṣàbẹ̀wò tẹ́lẹ̀ tó bá fayé rẹ̀ fún Jésù, ara rẹ̀ yóò tún máa béèrè fún àgbèrè. What I'm saying is that when you give your life to Christ, it's only your spirit that gets transformed. It's only your spirit that gets born again. That is why the scripture says, as many that are led by the Spirit, these are the sons of God. Not as many that are led by their thinking. Not as many that are led by their emotions. Not as many that are led by their mentality. But as many that are led by the Spirit. Because it is the Spirit that gets born again. Your soul does not get born again. Your intellect, your emotion does not get born again. Your body does not get born again. What is now the solution? And that is the solution is you taking responsibility for your life. Obeying the Spirit. That is spirit that are led by the Spirit. What is that Spirit that we are talking about? The Spirit is the Word of God. He said the Word that I was spoken unto you, they are spirit and they are mind. That Spirit is the Word of God. It is the Word of God that will transform you. 1 Peter chapter 1 from verse 22 to 25. He's saying the Word of God that you have. It is that word that will transform you, that will change your soul, that will change your body. Ohun tí mo gbọ́dọ̀ láti sọ ni wípé gẹ́gẹ́ bá ṣe ń mú owó wá sí ìparí pé kí ni ọ̀nà àbáyọ. Mo sọ pé nígbà tí ìbá fayé rẹ̀ fún Jésù, ọkùnrin ẹ̀mí rẹ̀ ló di àtúnbí, àgọ́ ara rẹ̀ ò gba àtúnbí, ọkàn rẹ̀ kò gba àtúnbí. Ìyẹn pọ̀ sí pé bó ṣe ronú tẹ́lẹ̀ ni yóò ṣe tún máa ronú. Àgọ́ ara tó mọ tẹ́lẹ̀ yóò tún máa bèrè fún ọtí. Ṣùgbọ́n nítorí pé ẹ̀mí rẹ̀ ti di àtúnbí, ẹ̀mí rẹ̀ yóò sọ wípé ó lè wọ́n tí wọ́n ó lè ṣàgbèrè mọ́ o. Tó bá wá jẹ́ ọmọ Ọlọ́run yóò wá gbọ́ràn sí ẹ̀mí yẹn, yóò gbọ́ràn sí lẹ́nu pé òótọ́ ọmọ àti ìdí wọn àti dàtúbí kò ní ṣe àgbèrè, kò ní mọtí. Báwo ni èèyàn ṣe wá mú kí ọkùnrin ẹ̀mí yẹn kó dàgbà? Òun ní nípa ọ̀rọ̀ Ọlọ́run.
That's why the Bible said, faith cometh by hearing and hearing by the word of God. Romans chapter 10 verse 17. Ọ̀rọ̀ ọlọ́pàá la fi máa ń sọ wípé wá ẹ̀kọ́ Bíbélì wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ilé ìjọsìn wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ní yí ọ̀pọ̀ èèyàn padà. Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀ kí àgọ́ ara rẹ kí ó sọjí láti ṣe rere. Ẹ̀gbọ́n nígbà tí Bíbélì sọ wípé ó ní àgọ́ ara wa iyẹ̀pẹ̀ ni, ó ní eérú ni, tí ó sì padà dé, ó ní it is dust. 1 Peter 1:22. Níwọ̀n bí ẹ̀yin ti wẹ ọkàn yín mọ́ nípa ìgbọràn sí òtítọ́ nípa ẹ̀mí sí ìfẹ́ ara tí kò ní ẹ̀tàn, ẹ fẹ́ ọmọnìkejì yín gidigidi láti ọkàn wá. Ẹ ṣe gọ̀mà. Ẹ̀gbọ́n òtítọ́ yẹn tí wọ́n sọ mẹ́ tó yí wa padà, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. It is the word of God that will transform you. It is when you are transformed. It is when we now say that you are sanctified. We have so many churchgoers, but we have few Christians. You know, there's nothing like genuine Christian. There's nothing like he's a good Christian, he's a correct Christian. A Christian is a Christian. A Christian is somebody that has been transformed. A sanctified Christian. Until you are transformed, your life cannot please God. Ní ìparí, ó ní kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di tuntun nínú ìrò inú yín. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni yóò mú àyípadà bá ìrò inú wa. Kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tó sì ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé. Ní ìgbà tí a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti yí ọkàn wa padà, ọkàn wa tó bá yí padà, worship start from the heart. Tí ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti yí ọkàn wa padà, òun ni ìgbé ayé wa yóò tó bẹ̀rẹ̀ sí bu Ọlọ́run. Ní ìgbà náà láwa di ẹbọ ààyè. Torí náà ni Paul fi ń bẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká jẹ́ ẹbọ ààyè. Torí tí ìgbé ayé wo bá jẹ́ ẹbọ ààyè, asán ni gbogbo rẹ̀ o. Mo gbàdúrà pé ìsìn wo ní jẹ́ asán. Ẹ jẹ́ ká tẹríba bí a ṣe ń gbàdúrà. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bá Ọlọ́run sọ̀rọ̀ padà. Wípé Olúwa jẹ́ kí ayé mi kó jẹ́ ẹbọ ààyè. Gbogbo ibikíbi tí ayé mi ò ti wù ọ́, ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Ọlọ́run a ti gbọ́ ọ̀rọ̀ yín lónìí. A gbàdúrà wípé ẹ̀yin Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́ láti fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ kí ọkàn wa, ẹ jẹ́ kí ayé wa, ẹ jẹ́ kó kórìíra ẹ̀ṣẹ̀. Ọlọ́run a gbé orúkọ yín ga ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.